Ibo ló ti fẹ́ rí yẹn? Kí n tiẹ̀ pẹ̀lú wárápá o. Ṣé ìwọ ló mú ni àbí ìran rẹ? Àbí wo ni mọ̀lẹ́bí rẹ ni wárápá ń ṣe? Yóò múra yín. Mo ní kí Sapala ó jáde kégbodò wọlé. Ẹni ò dáa débi tó burú dé. Fáfúntọ́ lè mọ̀wé fọmọ láàrin ọjọ́ 7. Ọmọ sì mọ́ lọ sùkú. Àní ẹ fọkàn balẹ̀. Ọkàn mi ò balẹ̀. Ọkàn mi ò dẹ̀ lè balẹ̀. Àbẹ́ ẹ̀ mọ́ gbá náà mi. Irú ọmọ ìgan ló yọ ọ̀dẹ̀ fa. Èmi ti wí tèmi o. Wọ́n ní fọ̀ létí wọ́n ní kì ọ́ lọ pé kọ́ ọmọ ṣe. Ayé tó tó fún. Baby show wa okay sha. Yeah, I'm okay. Arẹwà mi pàdé. Sorry. Àbí wọ ni áńgẹ́lì tí ìyá ọmọdé yẹn rántí? Ẹ̀yin alèlé mi ni, àsìlélé mi náà kọ́. Ìwọ, ó fẹ́ fẹ́ mi. With this your tribal mark and triangle hair.